ìyàwó ti pé méjì lọ́jọ́ tòní ògo ni fún Olúwa ìjọba rẹ̀ dà gbogbo ara ni o máa fi gbé Jésù ga gbogbo ara ni o máa fi gbé Jésù ga gbogbo ara ni o máa fi gbé Jésù ga. You are welcome. Ẹ jẹ́ kí gbogbo akọrin yẹn ká ti welcome o. You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. We can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord. Alága gbé kankan sí mi létí o. Wọ́n ní báwọn ṣe kọrinkọrin wọ́n wá ní wọ́n sọ pé ọmọ yín lẹ̀ náwó fún ọmọ yín lẹ̀ náwó fún àwọn ọkọ ẹ̀yìn. Wọ́n ti try àbí try. Àdèmọ́ ìjọba fún wa náà. Ṣe ìfúnlẹ̀. Praise the Lord. Mami, ọmọ yín lè ka òwà ọmọ yín lè ka òwà ọmọ yín lè ka màbí ṣù ẹgbẹ́ ẹ̀yin náà tó màmá òwe àbí ilé ka òwà ọmọ mi lè ka òwà ọmọ mi lè ka màbí ṣù ẹgbẹ́ ọmọ mi ti lè ka òwe èmi náà tó màmá òwe mọ́mì ọmọ yín ló dé yìí o òkè tó ń kúnlẹ̀ síwájú mọ́mì àti dájì dájì àti mọ́mì ẹ̀yẹ fa apàmì náà dájì ẹ̀yẹ fa owó ìṣíjú ìyàwó dà o ẹbí ló mú ìṣíjú ìyàwó. Owó ìṣíjú ìyàwó lélẹ́yìn gbogbo fámìlì náà tún lè dá sí o ọmọ yẹn ló ní o gbogbo fẹ́ kẹ́ ẹ ṣì wò ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ ni ẹ ṣì fúnra yín ní kẹ́sì ẹ báwo ló ṣe rí sójọ yín fúnra ẹ ti ṣí ojú fò ó. Wọ́n fẹ́ tójú ọmọ wọn ṣe. Òkè tó ń nìyí o, ọmọ yín. Jẹ́ rí bó ṣe rí. Ó yóò dà fún yín grandma ní beautiful. Wọ́n lọ beautiful. Wọ́n láwọn like ẹ̀. Linda. Ẹ pàtẹ́wọ́ fún grandma everybody. Wọ́n ní Linda lọ́mọ. Paragon of beauty. Jẹ́jẹ́ bó erí burú. Fantastic. Ẹ ṣe. Epitome of beauty. Okay. Orente aya ọ̀gá. Èmi náà ti bá yín sọ lórente aya ọ̀gá. Okay. Ọmọ yín ló wọnú ilé yìí o. Ayọ̀ wọnú ilé yìí. Orúkọ rẹ̀ gan ṣe mọ̀ pé Ayọ̀ ni. Ayọ̀ ti wọnú ilé yìí o. Ìdùnnú wọnú ilé yín. Ìbùkún wọnú ilé yín. Inú ilé tó yín